E ma bo olukoni, e ma bo olukoni. Se ti pe se ti do dada ba. Beni, beni. O ko ku kan gba awon aluminium, kan gbe sini toilet, kitchen, gbogbo awon bi to ye kan gbe sini. Aluminium. Be gbe sin. O ki easy ba yen, mo ti bo. Ti se ide white. Ko cut awon kini yen wa. E de mo pe oro awon custom, mo se ma mo ja loju ona yen. Eh, emi o fe o. Mi o fe o, eru ofin mi fe o. Mo ti so fun yin lati le pe HMT Aluminium Company ni ke gbe se fun o. Sara won HMT, ise won, ise to dani loju ni. Sari aluminium boya e fe fi si window le o, ilekun le o. Boya oni shop ni o fe se so glass ni o, tabi to ba ti ati jo ma aluminium pata, HMT nikan lo kaju e, awon ni ijoba fun telu o. Sara won HMT Aluminium Company, ise won legit ni. To ba se pe mi ni window ni o. Emi ni ilekun ni o gbogbo aluminium work e patapata koda ko se pe shop re lo fe fix pe aluminium HMT Aluminium Company ni ke gbe fun office won si wa ni Ibadan bi ni Kasha Madupe ni apata Ibadan HMT ko de sibi te ba wa HMT ti ready lati wa render service fun yin o wa ni ore firework kan yo se kini wa dola won kan wa mo ni pe window kini kan HMT ni o mi fe wahala o e ko si wahala iyen tewo fa wa ki n tewo fun o e tewo fun mi na o sa ntenu mo kin tewo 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 se sanwo oluni wo ni ah sanwo baba soja ye lemi sanwo soja ye eh na se mi mo si gbese fun tele ile gbese fun mi o da mo binu mi gbe fun omo lateni lo baba e ti gbese ile ife mi ani gbe fun omo ti e ba ba ile yi te ba ba nbe lola oh my god no ma nbi wa this is o kin pon prank e ni e tewo fun mi jare reshock you tewo fun mi 30 53 00 46 06 o ti lo eskin toss e fun mi kin tun skin toss e fun eskin toss e fun mi ni data mo e ya now